Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Aki aye yan wa ninu ile eku ipalemo osu anu osu ike osu aforijin iti a mo si osu Ramadan iti o kan le kokoko bayi ni odun 2019 ti a wa yi. Opolopo awon eyan ni won pe wa nipa pe o ye ki a ni special program fun awe Ramadan tin bo yi nipa awon exclusive stories nipa awon anabi Olorun awon eko ti o wa ni Islam ati opolopo awon eyan ti won ti sonu leni atopolopo awon eyan ti won ti brainwash wa tawon mi to ye pe won ti misinterpret the teachings of Islam. So opolopo awon eyan ni won so fun wa pe o ye ki awa na ki a contribute si society nipa oro nkan to lo lode oni nipa oro Islam lawa na wa wo ko da lati le je ipe won ati lati le je pe Olorun nipa pe Olorun fe ki a karamasiki oro ohun Olorun lawa se opolopo meeting pelu awon kan ti awon na nife si oro Olorun pe awe Ramadan 2019 yi ki ani awon akanse eto ti opolopo eyin ya wa eyin baba wa eyin brothers wa eyin aunty wa eyin sisters wa ti e se anfani nbe pupo awon decide pe okay ka koko se introduction awon kan ti a fe se a ma ni segment lori awon program ta fe se a de ma ni awon topics ti a fe soro le lori ki awe Ramadan na to pari lagbara Olorun inshallah. Awa wo pe okay ti e ba wo alquran ni wo lati fi kanle alquran so itan orisirisi o so itan anabi adam o so itan anabi nuhu o so itan anabi wa ibrahim o so itan anabi wa isaac o so itan anabi ismail o so itan anabi wa yaqub o so itan anabi wa yusuf o so itan anabi wa daud o so itan suleiman ati be lo awa decide yi pe eyi ti a fe mu ninu osu Ramadan to nbo yi ohun ni tan anabi wa Yusuf alayhi salatu wasalam ki olorun ko ba kegun lapapo ki lo de ti a se fe mu itan anabi Yusuf ohun ni pe ekan orisirisi lopo ninu itan anabi wa Yusuf alayhi salatu wasalam a ri pe ninu itan anabi wa Yusuf omo Yaqub omo Isaac omo Ibrahim a ri pe itan na is a complete narrative of anabi wa Yusuf in yenu alquran a de ri pe anabi wa Yusuf okan ninu awon anabi Olorun ti awon opolopo awon scholars won royin pelu ebun ati ewa pe Olorun fun ni ewa ti o po be na lo Olorun fun ni ebun nipa ala titun wa ala eto jogun lodo baba re Yaqub so Yaqub na jogun e lodo awon baba nla won. So awa bere awon itan na lorisirisi lagbara Olorun nipa anabi wa Yusuf a mo ni segment bawo ni kilo sele before ko to lala leyin gba to lala tan kilo sele bawo ni anabi wa Yusuf.